Michael mimo papa wa ti olorun wa amen oba ti ope ati ni ye fun amen adupe ayan agbe oga nitori to se on to tanu re duro lai lai oluwa wa gba ope wa baba mi ati olorun mi wa gba yin wa adupe olorun mi o je ka gbe osu merin mi ni isegun adase le ikarun oluwa wa gba ope wa iku ko pa wa run ko so wa lojo bo se mu wa wole layo mu wa jade layo awon omo wa ko daabubu won awon omo pepe wa ko daabubu won awon iso wa agba o daabubu won lona jeje ni tosi a o gba webi a o ko webi baba wa gba ope wa ko gba yin wa je ojo anu kini re ninu osu karun ni oruko Jesu Kristi wa saanu fun wa anu re je gbogbo awari je kara anu gba ta ba wo gbaju ka ro lore ta ba wo iku ka ro lore atoto atosi je ka ba laanu pade je olorun mi a wa toro fun aabo lori awon omo ijo yi oluwa latori agbajo titi de omo eyin baba mi ati olorun mi wa daabo ko wa aabo to bori oso to bori aje aabo to bori elebo to bori ologun aabo to bori alasasi to bori alarun si to bori alapeta to bori alapepa to bori enibi aye baba wa daabo wa oluwa ma ja ran ma ja ran ra ma ja ran fese si ti bi ba nbe ni waju maju pa wa to ba wa leyin maju pa wa to ba wa lapa o to ba lapa o si maju pa wa ni orufo Jesu ibi maju o kan wa ibi maju o se wa eni ti bi yo kan ti bi yo kan wa fun isinmi okan wa ibi maju o kan ni orufo Jesu baba mi ati olorun mi a wa gbe awon iso wa si waju re ikore omode na la fi si waju re baba oku osu kan ni orufo Jesu baba kikore omode na to de ma ja gbe kankan si ninu awon iso Jesu ma ja gbe kankan tu ninu awon iso yi leyin ikore yi ma ja gbe won si ma ja gbe won gbin abo re je ko daju lori won gbogbo ibi ti won ba rin lo oju re je ko ma ba won lo ni orufo Jesu ma jo sa ma jo sa ma jo rin sonu oluwa ma jo ran ifese se eleda ma jo sare wonu ekewu awa n toro abo re to nipo to yekoro ba wa da abo won je ni ti awon to n woju re Olorun mi fun eso inu ni orukọ Jesu Kristi abẹ Olorun baba ba mi da won do irelopo ekun Anna irelopo ekun Sarah irelopo ekun Elizabeth ni orukọ Jesu Kristi wa gbo ekun awon ọmọ re won le ọmọ ko so ninu won oja abi amọ fi di won aso ekun lara won ba wa po da ba wa fi jona oluwa oro awon omo e ma je ko dabi ejo to koja lori apata ti o nipa je kon nipa rere si oko kon nipa rere si omo kon nipa rere si alaafia ati aiku baale oro nje awon to diwo dise sinu a wa gbe won si waju ti anu re baba ojo ikunle won ba wa se lojo ayo bi ewe ti n bo lara igi ti o kinigi lara be ni ko se ojo na omi maju o poju maju o saito eje maju o poju maju o saito oye oju oye inu ba wa fi bu okun ati agbara ba wa gbe won mo ni orukọ Jesu ma ja ri di baje inu won ko dun kajo won ko ba won kale gbogbo won baba nigba to ba de je kon ri fi sere oluwa gbogbo idiwo idina ba wa fi bu gbogbo alaisan padata la wa gbe siwaju re oluwa wa wo wa san oluwa ninu omi ara wo wa san ninu isan wo wa san ninu eje wo wa san ninu egungun wo wa san ninu maro wo wa san gbogbo rikeri kara wa la gbe siwaju re oluwa nitori pe aisan o se sin o iponju o se sin o wahala o se sin o awa toro a n bebe fun alaafia pipe latori itewa ire lo ni wa fi jogun fun wa oluwa wa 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 pelu wa eleda ija wa gboluso agutan wa siwaju re olorun ati gbogbo awon agbateru ijo yi lati waju titi do omo eyin gbogbo awon agbateru ijo yi la gbe siwaju re oluwa wa ro won ni agbara emi mimo re je ko gbe won wo ko ma ba won sise ma jo subu emi ma jo subu ara ma je ko mu won kose ma je ka mu won kose ma je ko mu wa kose gbogbo awon woli wa olorun a wa fi won siwaju re emi ese bebu ni waju won ba wa fi bu oluwa emi egbe mi jise mi na fe jise emi aheso ba wa fi bu eleda emi mimo latoke wa emi ti n wi be to n so be emi to to n soro to si mu se baba wa ba mi gbe won nigbati won ba ran won emi ipoya ti won o fi so ba mi fi jogun fun won emi ibeu ba mi fi bu ijo emi lo pe ijo imajo tijo ara agbara egbe mo re je ko ma ba wa gbe ma si ori kankan wa lo esin toni oluwa je ko nipa rere ninu aye wa wa alase o gbo eni to lo eyi la toro la bebe ni orukọ Jesu Kristi oluwa wa ami ami ami.
Dieu.